Ilẹ̀ la ẹnu, kìnìún idẹ ní sì bá inú ihò ilẹ̀ lọ. Nígbà tí kìnìún yìí lọ tán, obìnrin ní wọ inú ilé tí mo wà, òun àti àwọn arẹwà tí wọ́n tẹ̀lé. Nígbà tí mo wò ó dáradára, mo rí i, ó di ìyá mi. Mo bá sáré sí i kí n dì í mú, ṣùgbọ́n òfo ni mo dì mú. Mo tún sáré sí i kí n dì í mú lẹ́ẹ̀kejì, òfo ni mo tún dì mú. Nígbà tí mo sì sáré sí i lẹ́ẹ̀kẹta kí n dì í mú, tí ó tún jẹ́ pé òfo ni mo dì mú, mo bú sí ẹkún. Àwọn èrò ẹ̀yìn rẹ̀ sì bú sí ẹ̀rín, ṣùgbọ́n ìyá mi náà bẹ̀rẹ̀ sí sọkún pẹ̀lú mi. Kò sí ènìyàn tí ó dàbí ìyá, obìnrin fẹ́ràn ọmọ. Ìyá mi dáhùn, ó sì wí pé, ọmọ mi, olówó ayé ọmọ mi, ojú mi ti ń bá ọ kiri nínú ìrìnkiri rẹ. Nígbà tí ara mi kò sì gbà á mọ́, mo tọrọ àyè ní òde ọ̀run kí n bá wá fi ojú gánní rẹ. Lóòótọ́, àwọn ará ayé ní òye púpọ̀, bẹ́ẹ̀ ni àwọn ará ọ̀run ní ìmọ̀ púpọ̀, ṣùgbọ́n kò sí ẹ̀dá náà ní òde ayé tàbí ní òde ọ̀run tí ó mọ ibi tí kọ́kọ́rọ́ ìfẹ́ ìyá sí ọmọ rẹ̀ wà, àfi Ọlọ́run ọba nìkan ṣoṣo. Ọmọ tí ó ṣe àfojúdi sí ìyá rẹ̀ ti lu òfin kẹrin-in Olódùmarè. Eléyìí ni wọ ẹ̀wù ìjọ̀gbọ̀n sí àtàrí, ó sì fi aṣọ ìparun bora. Olówó ayé, bàbá rẹ̀ wí pé kí n ṣe ọ́ pẹ̀lẹ́, ó ní kí n kí ọ dáadáa. Òun wà nínú ìsinmi lórí ibùsùn àǹfààní tí Olódùmarè ti pèsè sílẹ̀ fún àwọn òkú tí wọ́n ti lo ìgbésí ayé wọn dáradára. Ìwọ ọmọ mi, má ṣe jẹ́ kí ẹ̀rù bà ọ́, ayé rẹ kò ní ṣàìdára. Ọ̀lẹ ènìyàn ní bẹ̀rù ìṣòro, ìṣòro kò sí níwájú alágbára ọkùnrin. Àwọn ènìyàn pàtàkì wo ìdí náà bí ẹni pé kò já mọ́ nǹkan kan rárá. Bẹ́ẹ̀ ni òkè dàbí pẹ̀tẹ́lẹ̀ níwájú àwọn alágbára. Má ṣe bẹ̀rù ìṣòro, ọkùnrin kì í bẹ̀rù ìṣòro. Oníṣòwò tí ó pàdánù lẹ́ẹ̀kan, tí ó ti torí bẹ́ẹ̀ wí pé òun kò ṣòwò mọ́, ti ba ayé jẹ́. Àgbẹ̀ tí ohun ọ̀gbìn rẹ̀ bàjẹ́ lọ́dún kan, tí ó wí pé òun kò ṣe àgbẹ̀ mọ́, ti ba orúkọ ara rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni ẹni tí ń ṣe ìmẹ́lẹ́ ní ibi iṣẹ́ rẹ̀ kò ṣe bí sí ẹlòmíràn bí kò ṣe sí ara rẹ̀, nítorí onímẹ́lẹ́ ènìyàn kò ní lè dúró ní àárín àwọn ènìyàn pàtàkì. Òun yóò máa bá àwọn ènìyàn kékeré ṣe àjọpín. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀lẹ kò ní lè dúró ní àwùjọ àwọn èrò iwájú, wọn ó wà láàárín àwọn èrò ẹ̀yìn láéláé. Ìwọ ọmọ mi, mo gbọ́ pé ìwọ ti ní obìnrin. Jọ̀wọ́ máa tọ́jú ìyàwó rẹ. Ahọ́n àti ẹnu á máa jà. Bẹ́ẹ̀ ni a kò gbọ́ nígbà kan wí pé ahọ́n lọ wí fún ojú àti imú kí ó wá parí ìjà òun àti ẹnu. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni bọ́ sí àárín rẹ àti ìyàwó rẹ bí ó ti wù kí olúwa rẹ̀ súnmọ́ ọ tó, nítorí lọ́jọ́ tí ìwọ bá ti fún ẹnì kẹta láàyè láti bọ́ sí àárín yín, ìfẹ́ yín yóò dàbí omi tí ẹnìkan lọ fi akèǹgbè pọn láti odò. Nígbà tí ó sì dé, ọ̀rẹ́ ọkùnrin náà wá, ó gbé kùmọ̀, ó lù ú mọ́ akèǹgbè. Akèǹgbè náà sì fọ́, bẹ́ẹ̀ ni omi inú rẹ̀ sì tú jáde. Ó ṣàn lọ sí ìlà oòrùn, ó ṣàn lọ sí ìwọ̀ rẹ̀, ó dé gúúsù, ó sì dé àríwá. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò sì lè kó omi náà jọ mọ́. Ní ọjọ́ tí ẹnìkẹta bá ti bọ́ sí àárín olùfẹ́ méjì, ìfẹ́ náà yóò pín sí ọ̀nà ẹgbẹ̀tàlélógún, ẹnikẹ́ni kò sì ní lè ṣàájọ. Ìwọ ọmọ mi, má ṣe gbàgbé òótọ́ inú, ó lágbára ju oògùn lọ. Ó ní àáké tí ènìyàn fi ń bẹ́ rìkíṣí, ó ní pàṣán tí ènìyàn fi ń na àgàbàgebè, ó ní ẹ̀wọ̀n tí ènìyàn fi ń so ìlara kọ́ sí orí igi. Òótọ́ inú yóò máa mú ọ láti ìgbéga dé ìgbéga, yóò máa gbé ọ láti ipò ńlá dé ipò ńlá, yóò máa fi owó kún owó fún ọ, yóò máa fi ọmọ kún ọmọ fún ọ, yóò máa fi ènìyàn kún ènìyàn, yóò sì ṣe ọ́ ní pàtàkì láàrin àwọn ọmọ aráyé gbogbo. Òótọ́ inú ni yóò fún ọ ní orúkọ títóbi.
Àwọn tí ó ti ń bú ọ lẹ́yìn yóò máa yẹ́ ọ sí lójú rẹ. Àwọn tí ó ń ṣẹ́ èpè ní ìkọ̀kọ̀ yóò bá burúburú nígbà tí ìwọ bá ṣe alábàápàdé wọn. Ìwọ yóò tẹ apànìyàn mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀. Ìrẹ̀wẹ̀sì yóò dé bá aṣenibánidárò. Arírebánijẹ yóò dúró tì ọ́ ní ìgbà ìpọ́njú. Ènìyàn líle yóò rọ̀ bí ọ̀gẹ̀dẹ̀ pupa. Olórí burúkú kì yóò sì dé sàkání rẹ. Nítorí ìdí èyí, olówó ayé, òótọ́ inú ni kí o máa fi bá àwọn ènìyàn lò títí ìwọ ó fi bọ́ ara ènìyàn sílẹ̀, tí ìwọ yóò pa ojú dé, tí ìwọ yóò ṣe bí èmi, tí ìwọ yóò sì wá bá mi ní òdì ọ̀run. Nípa ìyàwó rẹ, má ṣe bẹ̀rù, òun ti bímọ, ọmọ náà kì í sì ṣe ọmọ lásán. Ọmọ tí yóò gbé orúkọ rẹ ga lẹ́yìn ọ̀la ni. Ọmọ náà kò ní kú ní èwe, bẹ́ẹ̀ ni kò ní dàgbà sí ìyà. Apá ọmọ aráyé kò sì ní ká. Àkàrà ogun ni a ó máa pe orúkọ rẹ̀, nítorí oṣó kò ní lè jẹ́, àjẹ́ kò ní lè rí gbé ṣe, bẹ́ẹ̀ ni ẹlẹ́bọ lóògùn kò ní lè pa á lára. Ìwọ ọmọ mi, n kò ní lè sọ ju èyí lọ. Àwọn ọmọ ènìyàn máa lo àkókò bí ẹni pé kò lè tán láéláé, ṣùgbọ́n ìṣẹ́jú kan ní ìlò tirẹ̀ ní òde ọ̀run. Báyìí ni ìyá mi sọ. Nígbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀ tán, ó mú àkàrà ńlá kan fún mi. Ó wí pé, wò ó, àkàrà òde ọ̀run ni mo mú fún ọ ni. Máa jẹ nínú ìrìnkèrindò rẹ. Eléyìí dùn ju àkàrà àwọn ọmọ ènìyàn lọ. Kò lè tán bí ó ti wù kí o jẹ tó. Ṣùgbọ́n lọ́jọ́ tí o bá padà dé ilé, n ó gba ìyókù lọ́wọ́ rẹ. Nígbà tí ìyá mi parí ọ̀rọ̀ rẹ̀, èmi náà dáhùn, mo ní, ìyá mi, irú ìfẹ́ wo ló tó yìí? Ẹni tí ó fi ìgbádùn òde ọ̀run sílẹ̀ tí ó wá bá mi nínú àìgbádùn òde ayé. Kí ni èmi ìbá fi ọ́ wé, ìwọ ìyá mi? Ìwọ tí o níláárí ní òde ayé, ìwọ tún lọ níláárí ní òde ọ̀run. Nígbà tí ìwọ wà ní ayé, ó ṣe ìtọ́jú mi tó bí ó ti yẹ. Ó bá mi ṣeré nígbà tí ó yẹ kí a bá ọmọ ẹni ṣeré. Ó jẹ mí ní ìyà nígbà tí ó yẹ kí a jẹ ọmọ ẹni ní ìyà. Ó kò ro ẹjọ́ bàbá mi ní búburú fún mi bí àṣà àwọn obìnrin mìíràn. Ó kò ròyìn mi ní búburú káàkiri òde. Bí mo bá ṣe nǹkan kékeré fún ọ, a máa jọ ọ́ lójú. Ìwọ á sì máa sọ̀rọ̀ mi ní rere fún àwọn ènìyàn gbogbo. Ìwọ kò jẹ́ kí n tẹ́ lójú ẹgbẹ́. Ìwọ kò tú àṣírí mi níwájú ọ̀rẹ́. N kò sì béèrè nǹkan lọ́wọ́ rẹ kí ìwọ kọ etí dídì sí mi. Ìwọ kò fi ebi pa mí ní bàbá. Ìwọ kò tú àṣírí rẹ̀ níwájú àlejò. Ìwọ kò ro ẹjọ́ bàbá mi ní ilé ìyá rẹ kí o sì mú ìtìjú bá a ní ilé àná. N kò gbọ́ èébú bàbá mi lẹ́nu rẹ rí. Bẹ́ẹ̀ ni ìwọ kò ṣẹ́ èpè fún lẹ́ẹ̀kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni ìwọ kò sì dàbí àwọn olórí burúkú obìnrin tí wọ́n máa ń wí tìgbéraga wípé kò sí nǹkan tí ọkọ àwọn lè fi àwọn ṣe. Ìwọ ìyá mi, bí Ọlọ́run kò ti fi ọ́ sílẹ̀ ní ayé, bẹ́ẹ̀ náà ni kò ní fi ọ́ sílẹ̀ ní ọ̀run. Bí iná bá kú, á fi eérú bo ojú. N ó bo ojú rẹ dáradára. Bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, á fi ọmọ rẹ̀ rọ́pò. N ó jẹ́ adérọ́pò rere fún ọ. Bí òṣùpá sì ti ń tàn káàkiri ayé, bẹ́ẹ̀ ni n ó tan orúkọ rẹ káàkiri orílẹ̀-èdè ayé. N kò ní gbàgbé ìmọ̀ràn tí o fún mi. Ọ̀nà tí ìwọ àti bàbá mi fi lélẹ̀ ni ó máa tọ̀. Ìfẹ́ yín sí ara yín yóò jẹ́ àpẹẹrẹ rere fún mi. Mo sì fẹ́ kí ẹ mọ̀ dájú pé ó rọrùn kí ẹnu mi gbàgbé oúnjẹ, kí ọwọ́ mi kí ó sì gbàgbé òkèlè ju pé kí n gbàgbé ohun tí ẹ ṣe fún mi. Ó dìgbà o ìyá mi. Dandan ni pé kí a pínyà lónìí, nítorí ìwọ kò sí láàrin ará ayé mọ́. Ìwọ wà láàrin àwọn ará ọ̀run. Kí bàbá mi fún mi, ọ̀gbẹ́ni akọ̀wédìran, kí ẹ má ṣe gbàgbé mi. Kí ẹ máa bá mi bẹ Ẹlẹ́dàá kí ó ṣe ọ̀nà mi ní rere. Ó dìgbà ìyá mi. Máa lọ sínú ìsà òkú. Máa sinmi kúrò nínú làálàáyé, kúrò nínú làásìgbò àwọn ọmọ ènìyàn. Ní ọjọ́ tí ikú bá pa ojú mi dé, a ó máa fi ojú gan ní ara wa. Báyìí ni mo sọ sí ìyá mi. Bí mo sì ti ń sọ̀rọ̀ wọn ni àwọn abàmì-ẹ̀dá wọn bẹ̀rẹ̀ sí ní lọ ní ọ̀kọ̀ọ̀kan. Nígbà tí mo sì wo ojú ìyá mi,
ó bẹ̀rẹ̀ sí sọkún, omi tí ó ń jáde lójú rẹ̀ sì dàbí ìró ẹ̀jẹ̀ ńlá. Ìyá mi sì ń sọkún ọmọ. Orí èmi náà wú, ọkàn mi kò sì sí nínú ayé yìí mọ́, nítorí láti ọjọ́ tí òun tilẹ̀ ti kú ni mo ti mọ̀ pé kò sí agbọ̀rọ̀dùn tí ó dàbí ìyá. Ìbá ènìyàn díẹ̀ ló lè ṣe bí bàbá ẹni. Nítorí náà, nígbà tí ìyá mi fẹ́ lọ, mo tún pakuru sí bí ẹni pé kí n dì í mú, ṣùgbọ́n òfo ni mo dì í. Mo ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, kò bọ́ sí i. Nígbà tí mo sì ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta, síbẹ̀ tí n kò lè dì í mú, mo ké igbe ńlá, mo sì wí tànútànú pé, jọ̀wọ́ ìyá mi, máa mú mi lọ. Jọ̀wọ́ ìyá mi, máa mú mi lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó lọ tán ni mo rí i pé ó fi ẹ̀wù àti ṣòkòtò dídára kan sílẹ̀ fún mi. Mo sì wọ̀ wọ́n, mo ká aṣọ mi tí ó tutù, mo fi sí inú àpò mi. Ìmọ̀ràn mi fún ọmọ ènìyàn ni èyí pé kí oníkúlùkù tọ́jú òbí rẹ̀. Ìbá díẹ̀ ló lè ṣe bí bàbá àti ìyá fún ni. Ìgbà tí àwọn òbí bá ti fi ẹ̀yìn sílẹ̀ tán, ó kù olúwa rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, nígbà tí àwọn òbí wa bá wà láyé, ẹ jẹ́ kí a máa tọ́jú wọn, kí wọn kí ó gbó, kí wọn kí ó tọ́ fún wa. Ìgbà tí a bá ń gún iyán, tí a bá ń ro ọkà ní ìgbà ìsìnkú, à ń ná owó dànù ni. Ẹni tí ó ti kọjá ti kọjá, ẹ jẹ́ kí a máa ná owó nígbà tí owó bá lè gba ẹ̀mí wọn là. Owó ìsìnkú kò lè mú òkú padà di aláàyè. Bí a bá ti ṣe ti ọmọlúwàbí, ó tó. Owó ànájù ń sọ wá di gọ̀ǹgọ̀ṣú ènìyàn, ó sì ń fi wá sí ipò ìlábùrú bàbá ọ̀bọ. Nígbà tí ìyá mi lọ tán, tí mo gbé àkàrà mi, tí mo jáde kúrò nínú pálapàla òkúta nì. Bí mo ti jáde tán ni mo rí ọkùnrin tí ó wọ aṣọ funfun tí mo kọ́ rí kí n tó wọ inú òkúta lọ. Ó kí mi dáadáa, ó sì wí fún mi pé ọ̀gá òun fẹ́ rí mi. Nígbà tí mo sì béèrè orúkọ ọ̀gá rẹ̀ náà, ó ní ìgbà tí mo bá dé ọ̀dọ̀ rẹ̀ yóò sọ orúkọ ara rẹ̀ fún mi. Mo bá tẹ̀lé. A rìn díẹ̀ nínú igbó náà nígbà tí a já sí inú ọgbà ńlá kan tí ó lẹ́wà gidigidi. Nígbà tí ọkùnrin náà sì ṣí ilẹ̀kùn ọgbà yìí tí a wọlé tán, mo rí ọ̀nà títóbi kan tí ó lọ síwájú gbọ̀nrangandan tí ó sì bá inú ilé ńlá kan lọ. Ọ̀nà yìí náà ni à ń tọ̀ lọ títí a fi dé ilé ńlá náà. Nígbà tí mo wò yíká, mo rí i pé orí òkúta ni ilé náà wà, àti pé gbogbo ẹ̀gbẹ́ ògiri rẹ̀ jẹ́ kìkì òkúta. Ọkùnrin yìí ṣí ilẹ̀kùn, ó wọlé, èmi náà sì tẹ̀lé. Nígbà tí mo dé inú ilé lọ́hùn-ún tán, ẹ̀rù bà mí àti fi ẹsẹ̀ tẹ ilẹ̀ ibẹ̀ nítorí ó dára púpọ̀, ó ń dán yinrin-yinrin, ṣùgbọ́n mò ń tẹ̀lé ọkùnrin náà bí ó ti ń lọ. Ìgbà tí mo sì tó wọ inú ilé náà ni mo tó ṣe àkíyèsí pé pẹ̀tẹ́ẹ̀sì ni. Lẹ́yìn tí a ti rìn tó bí ẹsẹ̀ bàtà 18, a dé ibi àkàsọ̀ tí wọ́n fi ń gun òkè pẹ̀tẹ́ẹ̀sì ibẹ̀. Ọkùnrin náà sì bẹ̀rẹ̀ sí ní gùn títí ó fi dé òkè lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ni èmi náà ń gùn tẹ̀lé. Nígbà tí a dé òkè tán, ó tún yà sí apá ọ̀tún, bẹ́ẹ̀ ni mo yà sí. Nígbà tí a sì rìn bí ẹsẹ̀ 6, ó yà sí apá òsì. Mo sì tún yà tí. Nígbà tí a tún rìn bí ẹsẹ̀ 6 lẹ́yìn èyí, ó tún yà sí apá ọ̀tún. Bẹ́ẹ̀ ni èmi náà sì tún yà tí. Lẹ́yìn eléyìí wá yìí o, mo wá rí àkàsọ̀ kékeré kan. Nígbà tí òun sì gun eléyìí, mo gùn tẹ̀lé. Nígbà tí a sì dé òkè tán, mo bá ara mi ní orí òrùlé tí ó tẹ́jú pẹrẹsẹ, tí ó sì jẹ́ òkúta pátápátá. Ní àárín òrùlé náà ni mo bá ọkùnrin títóbi kan tí orí rẹ̀ pá, tí irùngbọ̀n rẹ̀ sì pọ̀ tó bẹ́ẹ̀ tí ó gba ìdajì òkúta náà kankan. Ó mu ìkòkò ńlá kan. Ẹ̀rù ọkùnrin náà bà mí, àbí bí mo bá máa purọ́. Wéré ni mo dọ̀bálẹ̀ àìròtẹ́lẹ̀, bí mo fẹ́ bí mo kọ̀, bí mo bẹ̀rẹ̀ sí tẹríba, kò lè wá rí ọ̀run ojàre. Lẹ́yìn èyí, ọkùnrin náà wí fún mi kí n dìde. Ó sì la ẹnu rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ ìsọ. Ó wí pé, dìde ìwọ ọmọ ènìyàn. Èmi ni bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta. Ọjọ́ pẹ́ tí mo ti dé yìí, ó ju 15 ọdún lọ.
Ibi tí mo wà yìí ni ìpẹ̀kun ayé. Ògiri tí ó sì yí ilé mi ká ni ó pín mi níyà pẹ̀lú àwọn ará ọ̀run. Nínú àgbàlá mi yìí pẹ̀lú, púpọ̀ nínú àwọn ará ọ̀run ni a jọ ń ṣeré pẹ̀lú ara wa. Nígbà tí ìwọ bá sì jẹun tán, wọn ò mú ọ lọ sí ilé ẹbọra pàtàkì nì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ikú. Nítorí bí òun ti ní ilé kan ní òde ọ̀run, bẹ́ẹ̀ ni ó tún ní ilé kan sí ọ̀hún nì, níbi tí ó jẹ́ agbedeméjì ayé òun ọ̀run. Bí a bá kí ẹbọra eléyìí nì tán, wọn ò mú ọ lọ sí ọ̀dọ̀ ìyàwó rẹ̀, nítorí ọ̀tọ̀ ni obìnrin náà ń gbé. Ẹbọra tí orúkọ rẹ̀ ń jẹ́ àrùn, oníròbìnújẹ́ obìnrin. Ìbátan mi ni òun ń ṣe ní ìdí ìyá mi. Bàbá obìnrin náà lówó gidigidi, àti kékeré ni wọ́n sì ti fi àkẹ́jù ba àrùn jẹ́. Níwọ̀n ìgbà tí kò sì ti sí ẹni tí ó lè fẹ́ láàrin ọmọ ènìyàn, nìkan ni ó fẹ́ tí ó gbé lọ sí òde ọ̀run. Ṣùgbọ́n ìwà rẹ̀ burú tó bẹ́ẹ̀, ó sì dá rìkíṣí sílẹ̀ ní òde ọ̀run. Òun jẹ́ alágàbàgebè obìnrin. Àwọn ẹ̀dá ọ̀run sì bẹ̀rẹ̀ sí ní kọ ẹ̀yìn sí ara wọn. Nígbẹ̀yìn, ogun bẹ́ sílẹ̀ ní òde ọ̀run. Àwọn tí ó fẹ́ràn obìnrin náà sì dá rúdurùdu sílẹ̀ tó bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ náà dé etí Ọlọ́run ọba. Nígbà tí àrùn bẹ̀rẹ̀ sí ní ro ẹjọ́ níwájú ẹni tí ó dá a, ó sọ̀rọ̀ àìyẹ jáde lẹ́nu. Eléyìí náà ló sì mú kí Olódùmarè lé e jáde ní òde ọ̀run. Lẹ́yìn èyí, ó kọ ọkọ rẹ̀ sílẹ̀. Fún odindi ọdún 44 ni àrùn sì fi ń ṣe ìyàwó èṣù tí ó jẹ́ ọba ìlú ọ̀run àpáàdì. Ṣùgbọ́n nígbà tí ó di oṣù karùn-ún ní ọjọ́ 11 ní ọdún 44, ó sá kúrò ní ọ̀run àpáàdì, nítorí ó wípé èéfín iná ọ̀run àpáàdì pọ̀ ju ní ti òun. Ẹ̀yìn èyí ni ikú sì tọrọ àyè lọ́wọ́ Ọlọ́run kí ó jẹ́ kí òun fẹ́, kí obìnrin náà bá lè jẹ́ olùrànlọ́wọ́ fún òun ní ibi iṣẹ́ òun. Nítorí náà, ìwọ ọmọ ènìyàn, lẹ́yìn ìgbà tí ìwọ bá jẹun tán, gọ̀ǹgọ̀ máa sọ. Múra kí o fún ṣòkòtò rẹ lé, nítorí ojú rẹ ń bọ̀ wá rí nǹkan. Mo kí ọ púpọ̀, o kú àbọ̀, o kú ìrìn, o kú làásìgbò òde ayé, o kú ìrìn kiri inú aginjù, o kú ọjọ́ rírí jẹ, o kú ọjọ́ àìrí jẹ. Àwọn ènìyàn rẹ ńkọ́? Àlàáfíà kọ́ ni ìyàwó rẹ wà? O kú wàhálà Igbo Olodumare, ibùgbé ohun àràmọ̀ǹdà ayé gbogbo. Dájúdájú, ìwọ ti bá ọ̀pọ̀lọpọ̀ ìyọnu pàdé. Oòrùn ti pa ọ́ ní ìgbà ọ̀sán, ìwọ sì ti sọ òṣùpá di àtùpà ní ìgbà òru. Ṣùgbọ́n lérí ìwọ̀nyí mo wí fún ọ, ìwọ ọmọ ènìyàn, ìforítì lẹbọ. Bí ìwọ bá ní ìforítì, ìyókù kéré. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìwọ ń bọ̀ wá jèrè ohun tí ó ṣe pàtàkì jùlọ lórí ilẹ̀ ayé. Eléyìí ní sì ni èyí pé kí Olúwa rẹ̀ má ṣe lo ayé ara rẹ̀ fún ara rẹ̀ nìkan, ṣùgbọ́n kí ó lò ó fún àwọn ẹlòmíràn. Tó bẹ́ẹ̀ tí nígbà tí Olúwa rẹ̀ bá pa ojú dé, àwọn ọlọ́gbọ́n kò ní ṣàì máa wí lẹ́yìn rẹ̀ pé ọkùnrin náà ṣe ìwọ̀n tí ó lè ṣe. Báyìí ni ọkùnrin náà sọ. Ọ̀rọ̀ wọ̀nyí sì wọ inú ọkàn mi lọ. Nígbà tí èmi náà máa fún un ní èsì, mo mí kanlẹ̀, mo wúkọ́ kí ó má bàa sí ohun ìdíwọ́ ní ọ̀nà fún mi. Lẹ́yìn eléyìí mo dáhùn, mo wí pé, bàbá onírùngbọ̀n yẹ̀kẹ́ mi ọ̀wọ́n, ìbá ṣe pé ìwọ dé inú mi ni, ìwọ ìbá mọ̀ pé inú mi dùn ju iyọ̀ òyìnbó lọ. Mo yọ̀ púpọ̀ pé mo mọ̀ ọ́ lónìí. Ọ̀rọ̀ tí ìwọ sì sọ ń bẹ ní ìsàlẹ̀ odò ikùn mi. Ó yà mí lẹ́nu láti gbọ́ pé ìwọ súnmọ́ òde ọ̀run tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ògiri kan ni ó pín ilé rẹ níyà pẹ̀lú ọ̀run. Àkókò tí mo bá sì fi wà lọ́dọ̀ rẹ pẹ̀lú, n kò ní gbé ẹbọ kọjá oríta, n kò ní kọjá ògiri rẹ, nítorí n kò fẹ́ déédéé lọ sí ọ̀run lọ́sàn-án gangan. Nípa ti oúnjẹ tí ìwọ sì sọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú, mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi. O kú àlejò mi. Ebi kò tí ì pa mí nísinsìnyí. Ìgbà tí a bá sinmi díẹ̀, n ó wá jẹun. Nípa èyí tí o sì béèrè nípa Igbo Olodumare, n kò lè purọ́ fún ọ. Ojú mi rí nǹkan. Ẹ̀fúùfù fẹ́ títí mo fi fẹ́rẹ̀ ṣe àìsàn. Bẹ́ẹ̀ ni oòrùn pa mí títí ara mi fi gbóná bí iná alágbẹ̀dẹ. Nípa ti ìyàwó mi,
mo lè wí fún wọn pé ìyàwó mi ń bẹ. Nípa ti àwọn ènìyàn mi, mo lè wí fún wọn pé àlàáfíà ni àwọn ènìyàn mi wà. Bí ó sì tilẹ̀ jẹ́ pé ọjọ́ pẹ́ tí mo ti fi àwọn ènìyàn mi wọ̀nyí sílẹ̀, síbẹ̀ àdúrà tí ọmọ ènìyàn bá gbà fún ara rẹ̀ ni Olódùmarè ń bá gbà. Ọkàn ẹni ni àlùfáà ẹni. Ṣùgbọ́n ìwọ ọ̀rẹ́ mi, ó yà mí lẹ́nu láti gbọ́ orúkọ àwọn aládùúgbò rẹ. Mo sì ní ìrètí wípé nígbà tí mo bá rí àyè, n ó lọ mọ̀ wọ́n, ṣùgbọ́n n kò rò pé mo lè lọ rí wọn lónìí mọ́ nítorí ilẹ̀ ń ṣú lọ. Mo sì rò pé ó kúkú yẹ kí ìwọ àti èmi jọ máa gbádùn ara wa lónìí. Bí ó bá di ọ̀la, a ó lọ kí àwọn aládùúgbò rẹ. Olówó ayé ni orúkọ mi, bàbá mi sì ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Akọ̀wédìran. Ọjọ́ àbámẹ́sì ni ọjọ́ òní tí ọkùnrin pàdé ọkùnrin, tí mo ṣe alábàápàdé rẹ̀, ìwọ ọ̀gbẹ́ni àgbàlagbà, bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta. Nígbà tí mo parí ọ̀rọ̀ mi tán, gbogbo wa múra láti sọ̀kalẹ̀ sí ìsàlẹ̀ pẹ̀tẹ́ẹ̀sì náà. Ṣùgbọ́n nígbà tí bàbá onírùngbọ̀n dìde, ẹnu yà mí gidigidi nítorí ìgbà náà ni mo túbọ̀ wá rí irùngbọ̀n ńlá yìí tí ó gba gbogbo orí òkúta. Nígbà tí ọkùnrin náà sì ń sọ̀kalẹ̀ òkè pẹ̀tẹ́ẹ̀sì rẹ̀, mo wí fún un, mo ní, bàbá onírùngbọ̀n mi ọ̀wọ́n, jẹ́ kí n bá ọ kó díẹ̀ nínú irùngbọ̀n rẹ. Òun náà sì fèsì, ó ní, olówó ayé mi ọ̀wọ́n, kọjú sí èyí tí ó bá ọ, mú ojú kúrò ní irùngbọ̀n mi. Nígbà tí ọkùnrin náà sì wí báyìí, èmi náà kò tún sọ̀rọ̀ nípa irùngbọ̀n onírùngbọ̀n mọ́. Mo fi onírùngbọ̀n sílẹ̀ kí ó máa gbé irùngbọ̀n lọ. Àṣírí títí ilẹ̀ ọjọ́ náà fi ṣú. Inú èmi pàápàá tilẹ̀ dùn púpọ̀ lákòókò náà nítorí lọ́nà kínní, ọjọ́ pẹ́ tí mo ti rí ẹnikẹ́ni sọ̀rọ̀ sí kí a sì jọ máa wọlé, kí a jọ máa jáde. Lọ́nà kejì, ọjọ́ pẹ́ tí mo ti rí aṣọ dáadáa wọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ìgbà tí mo sì ti dé ọ̀dọ̀ bàbá onírùngbọ̀n ni mo ti wọ ṣòkòtò àti ẹ̀wù tuntun tí ìyá mi wá mú fún mi. Àwọn aṣọ náà sì bá mi mu púpọ̀ nítorí oníṣọ̀nà òde ọ̀run ni ó rán wọn. Èmi náà bẹ̀rẹ̀ sí ní ṣe fáàrí lọ́dọ̀ bàbá onírùngbọ̀n. Mo yan tẹ́ńkí kì í. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.